Pàtà tó ájó bọ̀ sí àtó ájó highlife. Highlife ẹ̀ láti wájú gangan tó wá. Bọ̀ highlife ẹ̀ náà tún dàbí tí bá fẹ́ jó. Wà á tẹ́wọ́ méjì báyìí ni. Ijó fàájì. Ijó fàájì ni wàá máa gbé lọ báyìí, wàá máa gbé lọ, wàá máa gbé lọ. Bébí mi jọ̀wọ́ o jẹ́ ká jọ máa gbádùn. Àwọn yẹn ò sá life o, àwọn yẹn kàn dé later. Àwọn tó kọ life ó ṣe pàtàkì gbẹ làwọn Reslonsin. Uhuru Dance Band, Iti Meza, àwọn tó ń kọ orí ẹ̀ ń gbà yẹn, Orlando Julius, àwọn tó Victor Laya. Orlando Julius. Yes. Ṣé Orlando Julius tó wà yìí? Ìwọ olólùfẹ́ mi ò jọ̀wọ́, òun ló kọrin yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ ka wọn léyìn. Èmi ní tiẹ̀, dákú títí ayé, tí n bá ṣẹ̀ ò lómi pé mi sọ fún mi. Ṣé rí i pé àdúmọ̀ àdán olómi títí ayé, sẹ́mi bí ẹlẹ́gùn ọ̀rẹ́ olólùfẹ́, tán tán tán. Ó ti kọ yẹn Orlando Julius mò ń kọ yẹn. Ó ti kọ̀ọ̀kan kó bá pa mí sì máa pa mí. Ó bá dẹ̀ sọ owó fẹ́ jẹ̀ já díẹ̀díẹ̀ owó tó ń lọ ní má pa mí èsì má pa mí. Bó ṣe jẹ́ mo ti sọ fún bébí ẹ̀ kó má ìlọ o. Victor Laya ni. Mo ti sọ fún pé fàájì tẹ́lẹ̀ la wà. Jọ̀wọ́ kò má ìlọ o. Ọmọdé ṣe mí sísí mi dá o. Jóló kò má ìlọ o. Jọ kó wá fún mi. Fún mi. Kọ́ mi ò fẹ́ kọ́ bó ṣe kọ́. So ṣe rí wípé mo sọ fún yín pé kọjú nǹkan ẹni tó bá ṣiṣẹ́ déédéé bẹ́ẹ̀ni Yorùbá ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ó yẹ kó lásìkò ìgbádùn kábíyèsí ń jayé bó tilẹ̀ jẹ́ pé orí náà fi ṣèwé kò tí ì kúrò lọ́rùn.